ṣàbí ìyá ò sí láyé, ìyá ni wúrà iyebíye, gbogbo ẹni tó bá ní màmá láyé ó yẹ kírú wọn fò fáyọ̀. a ti dúpẹ́ ọjọ́ ti pẹ́ o, ìgbà tí kò òní lọ́jọ́ tá a ti fojú sọ́nà fún. July 17 ìlàbò lórí yàyà tí gbogbo èèyàn mọ̀ sí ìyá Mary. ọlọ́jọ́ bí òní o, ọmọ rẹ ló rán mi iṣẹ́ o. Mary ló pé bóun fi gbogbo lérò kà sí kò tó lóore tó ṣe fóun. ó pé òun mọyì wàhálà rẹ lórí òun lọ́jọ́ rírí jẹ ọ̀kẹ́rẹ́, ọjọ́ ọ̀kẹ́rẹ́ débi sùn ló pọ̀. olórí yàyà ìwọ ti ṣọdún èyí náà kórí ó dá ọ sí kó sì tún ṣẹ̀mí nínú àlàáfíà. Happy birthday to you, ìyá Mary. Today is a special day for you and you deserve special wishes. àti bá ọ dúpẹ́ ọpẹ́ ò tán o. ọpẹ́ la ṣe fọ́bọ ọlọ́pẹ́ tọ́pẹ́ yẹ tí ò jẹ́ káyẹyẹ rẹ̀ ó di yẹ̀yẹ́. ó pọ̀, ta ló sọ pé kò pọ̀ kẹ̀? orí ọlọ́run láyé ọlọ́jọ́ bí òní ó kọjá OPP táyé ròyìn. ńlẹ̀ ọlọ́jọ́ bí òní ìwọ là ń kí. olórí yàyà ọjọ́ ayọ̀ rẹ ló pé o lè gara tán kó gbé bọ́dì sókè. ó yá olórí yàyà sọ̀rọ̀ sókè kó fẹnu ọpẹ́ dúpẹ́. fọ́bọ̀ ọlọ́pẹ́ tọ́pẹ́ yẹ tó jẹ́ kó rọ́jò òní láyọ̀. ó ti yá ọlọ́jọ́ bí òní o, ìwọ ládé orí òkè tí òjò tẹyẹkẹyẹ ni wọ́n fi ń pé ẹ máa yọ́nú sí ìyá Mary tó ṣọjọ́ òbí lónìí. ọlọ́jọ́ bí òní o, ó ti yá jẹ́ gbọ́délé bàbá tó bí ẹ lọ́mọ. ìwọ lára òjé òjé ń pètò ọmọ arántí bí òjò. ẹ̀yin lọ́mọ ẹyẹ mú mi ṣáṣá lójé lé. ẹ̀yin lọ́mọ ajímú tí kù fáàgbọ́n nígbò oyè mẹ́tu. ẹ̀là mo pè wọn ò gbọ́dọ̀ jẹ́rán ẹ̀gà. ẹ̀là làtọ́ ẹ̀ tí òrógó. ẹ̀yin lọ́mọ búnibúni ṣe bú wọ̀ntìwọ̀ntì. ìran ajá ẹbí ajá ọmọ pajá kó múra wo ọmọ ṣàkìtì wọ́nyìnwọ́nyìn. ẹ̀yin lọ́mọ lásà ògbárò. ẹ bá màmá gbóge kó lè mú gbóge ọmọ agbólódó túnra ṣe. ọlọ́jọ́ bí òní o, olórí yàyà ìyá Mary tó bá ń gbọ́ kíkì yìí ọmọ alálùbáríkà tọ́lọ́wọ́n bá jogún fún ẹ ló pé happy birthday to you.